I want problems. God have mercy upon us. Come on, now I do. Ẹ̀yin ọ̀gá wa. Assalamu alaikum. Ọwọ́re gbọ́wọ́. Ẹ one way Afa. Èmi mo ní ọgbà bẹ̀. Ṣé ẹ mọ̀ mi? Rárá o. Ẹ mọ̀ mi? Ẹ máa fà alomilamu. Ọ̀gá yín gan ṣèyí lókè ọmọ wa. Ìdè smoke igbo. Báà bá gba bí ìjọba ò lè dá wa dúró. Àmúmú náà too much. Èmi mo ní ọgbà bẹ̀, èmi mo ní ọgbà bẹ̀. Ẹ̀yin lẹni kò gbà bẹ̀. Àdéhùn mo ní ọgbà bẹ̀. Afa ní ibẹ̀ ṣe wà ẹ́. Afa mọ́dà ilé àfa alomilamu. Iye nǹkan bẹ́lẹ̀. Torí pé ẹjẹ́ Afa lẹ́wà fi ní kò gba one way. Èmi mo ní ọgbà. Ó dà bó ṣe wá gba one way yẹn, ṣó dáa bẹ́ẹ̀ lójú tiyín tó yẹ kó gbà bẹ̀. Ọmọ tí mo sọ ọmọ mi. Ojú ò ní tí ọ. Mo mọ̀ pé ọ̀yẹ́ kọ́ gbà. Ṣùgbọ́n tí mò ń sọ fún ọ ní pé èmi náà mo wá ní ọgbà nígbà mo sì ọgbà òun bá jẹ́ ẹ̀kọ́ náà á darí jẹ ewé lé. Afa alomilamu. Afa alomilamu èmi ní. Ẹgbẹ́ bẹ̀rẹ̀ sọ náà láyé yín. Ẹlẹ́yìn lẹ́nu gbà bẹ̀. Èmi mo ní ọgbà bẹ̀. Alẹ́ mi mo ní ọgbà bẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá ní kó gba one way yẹn. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé kò dáa kò yẹ kó gba bẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà mọ̀ bẹ́ẹ̀ dẹ̀ gbà bẹ́ẹ̀ àbí? Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ewu wà ń bẹ àbí ò sí ewu ń bẹ? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ẹ mọ̀ kò risk pẹ̀lú bó ṣe gba one way yẹn. Ọ̀rẹ́ mi, ewu ń bẹ ń bẹ, ewu tó sì wà ń bẹ, Ọlọ́run ti gbé fún wa. Ó dà kò sí problem. Àbá mi ní mílẹ̀ yìí, ìgbọ́ ni alọ́gà yín ṣe èyí tó kọ yín bẹ́ẹ̀, ọmọ rú wa. Ó dà kò burú. Mo understand nǹkan tẹ́ ẹ mọ̀ tó wá ṣe ń sìn. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún wa ń sìn. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún wa. Inú mi dùn. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ̀ àwọn ọ̀gá wa lókè yìí. Ọ̀rọ̀ yẹn ti parí. You understand? Bí wọ́n bá ṣe wà, bí wọ́n bá pèsè yìí mí nìsín, tó bá tó ń gbé àbá alomilamu yóò sọ fún yín. Afa alomilamu. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún wa. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa dé ọ́fíìsì wa. Tẹ́ bá ti wá dé ọ́fíìsì, ṣé mo pé ẹ máa àwọn ọ̀gá wa lókè. Ẹ máa bá àwọn ọ̀gá náà bẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń sọ ìgẹ́lẹ́ pé ẹ̀yin ni Afa alomilamu o, ẹ lágbára o, ẹ mọ̀ èèyàn lókè o, ẹ mọ̀ gọ́vnọ̀ wa rí o, ẹ mọ̀ gbogbo nǹkan rí o. Ẹ kàn sọ náà bẹ́ẹ̀ fún wọn. Wọ́n á dẹ̀ ní ẹ máa lọ padà. Ẹ ti understand? Ṣé ní ọ́fíìsì yín? Ọ́fíìsì wa ń pè. Ẹ ti understand bẹ́ẹ̀ ń sìn. Nǹkan tẹ́ máa ṣe fún wa ń sìn ni pé ẹ máa bá wa dé ọ́fíìsì. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Gbogbo nǹkan tẹ́ sọ ìgẹ́lẹ́ ẹ ti máa bá wa ṣàlàyé fún ọ pé ẹ̀yin lẹ ní kí ọlọ́kadà ìgbé yín gba one way o. Ẹ máa wọ ẹ̀yin làfà alomilamu o. Ẹ wọ lọ́lọ́run, ẹ wọ láwọn àfà wa, ẹ wọ lọ́lọ́, ẹ wọ láàfà. Ẹ jọ̀ọ́ à ń lọ ibìkan ní ẹjọ́. Ọ̀rẹ́ mi, torí èyí tí wọ́n ń ṣe yìí, àwọn ni wọ́n ń pè ní àgbè fún tọ̀ba. Ọ̀gbọ́n, tẹ́ bá ní ká tẹ̀lé àwọn lọ sí ọ́fíìsì, àwọn ń ṣòfin, ọ̀gá wọn ń ṣòfin lókè. Tí wọ́n bá rí wa wọn láwọn dáa mọ̀. Àbá àwọn ọ́fíìsì wọn náà ní torí pé ìdí òfin la wà. Ìdí òfin la wà. Àwa náà sì tẹ̀lé òfin. Afa understand. Àmọ̀tẹ́kùn àbíkílẹ̀ yín. Ultima la wa, Ultima. Ẹ máa ní sọ́wọ́ dọ̀gá yín. Àfà ẹ ní sùúrù ẹ Ẹ ní orúkọ sọ́jọ́ mẹ́ta. Afa ìwọ má worry. Afa mọ everybody, Afa mọ okay, Afa mọ everybody. Ẹ̀sìn ọ̀kadà. Òtí báwo lè gbà? O ti understand? Ó jẹ́ àlọ́ jẹ́. Ẹ kò turn. Wà á gbára. You think say you dey wise? So sìn, wà wá turn. O ti understand bẹ́ẹ̀ sìn, wà á gba right way. O ní gba one way padà mọ́. O yẹ move. Afa sọ no má worry. A ní o má worry, Afa mọ everybody. Ọmọ ìyá mi. Màá fà alomilamu bá bẹ̀ yìí. Níbàdàn yìí. Ó ti yẹ, Afa alomilamu ni wọ́n, kò sẹ́ńtọ́ mọ̀. Wọ́n mọ̀ yàn dọ́dọ̀ gọ́vnọ̀, ti understand bẹ́ẹ̀ sábà dé ọ́fíìsì wọn lè mú yín lẹ̀. Kò turn. ní sùúrù ẹ ní sùúrù. Ó lọ jókòó tẹ́tẹ́lẹ́. Ó ní wá. Ọ̀rẹ́ mi, ẹ kú iṣẹ́, kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹ máa nìṣó. Máa nìṣó. Máa nìṣó. You don't know why it's going on.